ìjà tuntun ó tún ti fẹ́ bẹ́ sílẹ̀ láàrin ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí olóyè olùṣègùn ọbásanjọ́ àti olórí orúkọ orílẹ̀‐èdè yìí ààrẹ bọ́lá ahmed tinubu lórí orin àkọmọ̀nà orílẹ̀‐èdè yìí tó ń pè ní national anthem tí wọ́n sì ní inú òǹbí ọbásanjọ́ gidigidi. ǹjẹ́ kí ló fẹ́ fa ìjà, kí ló fẹ́ fa àbínú lórí orin orílẹ̀‐èdè national anthem? àwọn tó súnmọ́ ọbásanjọ́ gidigidi tó súnmọ́ bí iṣan ọrùn tó bá tẹlifíṣàn yorùbá tó sọ̀rọ̀ ní ìgbàgbọ́ ọbásanjọ́ àtàwọn ni pé tinubu fẹ́ máa gbé àwọn ìgbésẹ̀ kan báyìí èyí tó fẹ́ máa fi pa àwọn orúkọ rere tí ọbásanjọ́ ti ní rẹ̀, ìyẹn gbogbo àwọn nǹkan tó ṣe nínú ìtàn láti dín orúkọ rere bàbá náà kù àti láti gbé orúkọ ara tiẹ̀ ga gẹ́gẹ́ bí orogún tọ́jọ́ ń ṣe láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. wọ́n ní gbogbo ọmọ nàìjíríà yóò rántí wípé orin àkọmọ̀nà orílẹ̀-èdè yìí ìyún tẹ́lẹ̀ tí wọ́n kọ́kọ́ ń lò Nigeria We Hail Thee tí òyìnbó kan John Williams tó kọ lọ́dún 1959 èyí tí wọ́n ń lò ní ìwọ̀n ọdún 1960 tí nàìjíríà gbòmìnira. ó ní ọbásanjọ́ ló yí orin náà padà lọ́dún 1978 sí èyí tí gbogbo ọmọ nàìjíríà mọ̀ jù yún Arise O Compatriot Nigeria Call Obey. ó ní ṣùgbọ́n ní báyìí láti rí i pé ó tàbùkù ọbásanjọ́, ìyẹn láti dá ìgbésẹ̀ tó gbé padà kí orúkọ ẹ̀ kó lè kúrò ní ìtàn ló jẹ́ kí tinubu wò pé ìgbésẹ̀ tó Ọbásanjọ́ gbé ọdún 1978 kóun tètè yí padà kóun padà sí orin àkọmọ̀nà orílẹ̀-èdè yìí tọdún 1959 táwọn òyìnbó kọ. àwọn tó súnmọ́ Ọbásanjọ́ ní bí tinubu ò bá tiẹ̀ ní lọ́kàn, wọ́n ní tó Ọbásanjọ́ ní lọ́kàn àtàwọn nìyẹn o, nítorí pé àwọn gbàgbọ́ pé tinubu ó màmá ṣe bẹ́ẹ̀ ni nítorí pé àwọn ò rí nǹkan tó wá jẹ́ kókó nu kéèyàn máa yí orin padà lásìkò yìí, ṣùgbọ́n tí wọ́n ní ó ṣàfẹ́ pàánù ẹnu tàn pé Ọbásanjọ́ ìlú ti àsìkò ẹ̀ ìní wọ́n gbé orin àkọmọ̀nà orílẹ̀-èdè tuntun ìní wọ́n gbé jáde. ẹ sì rántí pé orogún àní Ọbásanjọ́ àti Tinubu ń ṣe nídìí òṣèlú tó jẹ́ pé àwọn méjèèjì máa ń takùrà wọn gbogbo gbà, pàápàá lásìkò tí Ọbásanjọ́ ń ṣe ààrẹ orílẹ̀-èdè láàrin ọdún 1999 sọdún 2007 tí Tinubu náà ṣe gómìnà ìpínlẹ̀ Èkó láàrin ọdún 1999 sọdún 2007 tó sì jẹ́ pé àwọn méjèèjì wọ́n ń takò ara wọn ni. èyí ni àwọn ọmọlẹ́yìn Ọbásanjọ́ ń sọ wípé Tinubu tó ti fẹ́ bẹ̀rẹ̀ o láti máa fa gbogbo àwọn nǹkan tí Ọbásanjọ́ ṣe lásìkò tó wà láàrẹ láti máa fà padà láti jẹ́ pé orúkọ ẹ̀ kò ní agbára nínú ìtàn tó sì jẹ́ pé orúkọ ara tiẹ̀ ìní yóò máa tàn nínú ìtàn.